fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. ètò mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. àdànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ̀ ọdún bí ẹ jẹ́ ń fàsìkò yìí kí gbogbo ẹnu gbogbo ọwọ́ ẹnu tó ti pè mí àtọwọ́ tó ti type oríṣiríṣi congratulatory messages sí mi láàárọ̀ yìí, ẹ ṣé o, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ojú wa máa rọ́dún lágbára Olódùà ọba òkè. A tún ti lọ́dún kan sí lónìí lókè ìpẹ́. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba òkè tó tún ṣàánú mi tó jẹ́ kí n tún rí ọdún yìí. Mo dúpẹ́ o. Lónìí ẹni ni àyájọ́ ọjọ́ tí a bí mi sáyé. Níwòyí ijọ́ náà dédé aago mọ́kànlá àdédé aago méjì òru òní wọ́n pè é wípé Ọlọ́run sọ pé yá ìwọ náà lọ gbé nǹkan ṣe láyé. Ṣé wọ́n kúkú bí mi ni? Mi ò mọ ibi tí mo wà. Adélé ayé lójijì, a ò mọ kí ló ń ṣẹlẹ̀. Àwa náà rí i pé ayé láti wọ̀ yìí o, làbá bú sẹ́kún, la bẹ̀rẹ̀ sí ní ké pé àti wọlé ayé wàhálà, àwọ̀jí ayé ogun. Ilé ayé rẹ́rìn léde sunkún lọ́la, Ọlọ́run má pẹ̀ nìkankan wá lẹ́kún. Mo wá ṣe ládùúà fún ara mi wípé ìwòye ọdún tó ń bọ̀ kọ́ ló ń jẹ́ kí n tó wà láyé láàyè àti láyè rere. Lọ́dún tó kọjá ṣẹ́ gbàgbé ẹ kí mi kú oríire, ẹ kí mi kú happy birthday. Lọ́dún yìí náà ẹ tún kí mi bá ti ṣe máa kíra wa rí lágbára Ọlọ́run. Àtẹ̀mí àtẹ̀yìn á ní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣeun gbogbo ọwọ́ tó ti bá mi tẹ happy birthday àti pé tí mo gbà lónìí á ti máa wọ̀ pé 1000 happy birthday bàbá gbàgede happy birthday. Ẹlòmíì tí mi ti ẹ̀ mọ̀ pé mọ̀ gbogbo wọn ni wọ́n ń kí mi. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àtẹn tó nífẹ̀ẹ́ sí, àtẹn tí ní òdùn sí, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lágbára Ọlọ́run á ní fojú sunkún ara wa báyìí. That is that about that. Mo fàsìkò yìí invite yín pé wẹ̀jẹ̀wẹ̀mú yóò máa wà nílé wa nígbà tá a bá ṣìnà tán. Ẹ sá máa wá dírẹ́sì ilé wa, ẹ sá kọ sórí gọ́ọ̀gù pé ilé wa ni mò ń lọ, ẹ bá ti rí báyìí ẹ sá máa bọ̀. Lónìí ẹnìkan tí à ń pè ní Gunmi ó ti ń fi rẹ̀ hàn gan-an síjọba pé tó bóun ṣe jẹ́rìí o, bóun ti ṣe jẹ́rìí o, kò fíríkì ẹ̀ kò tiẹ̀ níwò wípé orúkọ ń wà nínú àwọn tí wọ́n kà wípé àwọn làwọn fínánsì àwọn agbénipa. Kódà kò mí lọ́kàn, mímí ò mí rárá, kódà kò jiyàn, kò sọ pé bẹ́ẹ̀ kọ́. Bó kànràn yẹn ó tún dá sí tẹlòmíì ni tíjọba ti fi òfin gbé tipẹ́tipẹ́ láti 2022. Mamu ṣe é rántí bí Mamu dẹ̀ ló lóun jẹ́ ni ìhun tó kó jẹ́ ń bẹ̀. Òun pẹ̀lú Gunmi ni wọ́n jọ máa ń lọ ṣe alágbàtà tí wọ́n máa ń ṣe alárìyàn láàrin ẹni tí Fúlàní bá jí gbé àti Fúlàní tó jí wọn gbé. Ṣùgbọ́n mi ò mọ kí ló ṣẹlẹ̀ tó fi jóun nìkan níjọba àgbà náà fi ọwọ́ òfin mú, ìyẹn ìjọba Buhari. Mamu yìí ló lọ sí Mecca pẹ̀lú àwọn ẹbí ẹ̀ ní Egypt, ibẹ̀ ni wọ́n lọ ka mọ́, ni wọ́n ti gbé ní janto náà ti ń gbé bọ̀ Nàìjíríà. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, Mamu wà ní kọ́sítọ́dì àwọn ẹlẹ́wọ̀n láti 2022 ló ti wà nígbèkùn, bóyá DSS àbí àwọn correctional center. Ó ṣá wà nígbèkùn níbì kan nu méjèèjì. Àtìgbà náà ló ti jẹ́ pé
inú Gumi ò dùn sí ló ti jẹ́ kó máa ń takò ìjọba gbogbo ìgbà bó sì jẹ́ ara wọn níjọba tó wà bẹ́ẹ̀ gbà náà wọn ò lè sọ kankan. Kódà gbígbé tí wọ́n gbé Mamu gbà náà wọ́n fi mẹ́nu ayé kò ń bẹ̀ ni. Èyí tó sì ya èmi lẹ́nu ni pé ó yá kí níjọba tó ṣe ń wò tí wọn ò fi tí ì gbé Gumi látijọ́ yìí toró yẹ kan ti gbé. Gumi sọ fún ìjọba tó wà lóde báyìí wípé torí pé Mamu ti wà ní kóòtù kán má ẹ̀fà pé ní ẹni tó ń sponsor àwọn terrorist mọ́ o tàbí ẹni tó ń sponsor àwọn Fúlàní agbénipa. Ó ní kíjọba gbẹnu sọ̀hún kíjọba panu mọ́ kíjọba fi Mamu lẹ̀ pẹ̀lú láìfo ẹ̀ ní kóòtù. Ó nítorí pé kéèsì ẹ̀ ti wà kóòtù. Bó ti ṣe sọ́ọ̀rì allow the court to decide. Gumi react to Mamu's detention over terrorism financial allegation. Òun fúnra lára rẹ̀ èmi ò mọ̀ tíjọba sì ń ṣe tí wọn ò tí ì gbé Gumi torí pé tí Gumi bá wà nílùú ẹ má jẹ́ kí n tàn yín Gumi fi gbígbé èèyàn ṣe bísínẹ́sì ni máa proof ẹ̀ fún wa ń sìn torí mo ní fídíò kan lẹ̀ tí wọ́n ti táṣìírí Gumi fúnra rẹ̀. Ibẹ̀ lẹ́tì wá mọ̀ pé lódodo Gumi ń lo àwọn Fúlàní láti pawó wọlé tiẹ̀ ni. Gumi gan-an ló jẹ́ bá àṣàlẹ̀ fáwọn àwọn agbénipa yìí. Àwọn Gumi àti Miyetti Allah wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Renowned Islamic scholar kan yé máa pè ní Islamic scholar mọ́ máa yẹ ò ṣe Muslim gbogbo ẹnu mo fi sọ ìwà ọwọ́ Gumi kì í ṣe tí Islam kọ́ wa ní ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Táwọn èèyàn bá máa kọ́kọ́ yé kọ Islamic scholar mọ́ kí wọ́n sá sọ pé a notorious criminal ó dáa kán fìyẹn pè ju kán máa sọ Islamic scholar. Sheikh Ahmad Gumi has voiced out his opinion on the case involving Malam Tukur Mamu, a publisher based in Kaduna. According to Daily Post, Mamu known Gumi has voiced his opinion on the case involving Malam Tukur Mamu, a publisher based in Kaduna. According to Daily Post, Mamu, known for his role as a mediator between bandits and families affected by kidnapping incidents, was apprehended while on his way to Saudi Arabia for a religious pilgrimage with his family since his arrest in Cairo, Egypt, back in September 2022. Mamu has been in custody of the Department of State Services (DSS). Recently, he and 14 others were listed as financiers of terrorism. Speaking during a social media conversations organized by journalists, Sheikh Gumi expressed his views that security agencies should not label individuals as terrorist financiers, especially when the case is pending in court. He emphasized, who declares someone a terrorist financier? Is it the court of law or a security agency? The security agency has no right to declare anyone a terrorist financier. The case is already in court. So why are they judging him on the pages of their newspapers? Once a case is in court, you allow the court to decide. Regarding Mamu's arrest, Gumi interpreted it as a test of faith from God and expressed his hope that Mamu will endure it. He suggested that instead of keeping him in custody, Mamu should be brought to trial promptly. He condemned unjust arrest, equating them to act of terrorism and emphasized the importance of due process. The DSS has already brought Mamu before a federal high court in Abuja on charges related to terrorism.
terrorism financing. Despite the accusations, Mamu pleaded not guilty, maintaining his innocence throughout the legal proceedings. Ṣé ẹ gbọ́ báyìí? Ẹni àbátà káfíra àtùpà tó lóun fúnra òun àjìtàn náà wò. Ẹni yẹ kóun fúnra lára ara ẹ̀ ti wà nígbèkùn àwọn DSS tóun náà tún gbèjà ẹlòmíì tó tún lẹ́nu ọ̀rọ̀. Kẹ́ ẹ lè mọ bí lawlessness yẹn ṣe tó ní Nàìjíríà. Mr. President sir, mo fẹ́ bi yín léèrè pé what is Gunmi still doing on the street of this country? Why is Gunmi still living as a free man? Gunmi has beaten more than he can chew. He has done more than enough. That is why, and no wonder, tó fi jẹ́ pé new government today ó tún wọ́nà láti pocket wọn bó ṣe pocket Buhari's government. He's now trying to pocket the current government again by saying that kí wọ́n máa bọ̀ kí wọ́n wá lọ negotiate pẹ̀lú àwọn Fúlàní. Gunmi ò lè sọ pé gbogbo kidnapping cases tó ń lọ Nàìjíríà Gunmi ò lè sọ pé òun ò ní foreknowledge kò ní fún nǹkan tó ṣẹlẹ̀ kò lè sọ pé òun ò ní foreknowledge. Gunmi knows every Fulanis pátápátápátá. Wá bá mú fóònù yìí. Mo fẹ́ kà fún wa nǹkan tí Gunmi sọ. Gunmi sọ pé gbogbo security pátá ló mọ ibi táwọn Fúlàní wà, àwọn Fúlàní agbénipa. Ìdí ni pé ó ní tóun bá ń lọ sọ́dọ̀ wọn ó láwọn security máa ń tẹ̀lé òun lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ sọ́dọ̀ wọn. Definitely Gunmi knows where these Fulanis are situated, where they are located, where they are hiding. Ó mọ hiding places wọn. Kò dẹ̀ deny pé òun ò mọ̀ bẹ̀, kò sọ pé rárá òun ò mọ̀ bẹ̀. He never said that. He knew that everyone knows that he knows where these guys are. But I don't know why Nigeria government doesn't want to arrest this guy. Tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ kí ogun bandit parí ní Nàìjíríà, a kì í fi àgbàdo sára kì í gbé fẹ́ díẹ̀ sábẹ́ ká máa gbé ka o. Èèyàn kì í fi irú ejò bẹ́ẹ̀ kì í fi sórí òrùlé sùn. Gunmi ò yẹ kó ní freedom ní Nàìjíríà mọ́, kò yẹ kó máa rìn freely because Gunmi has done more than enough. Ẹ tún jẹ́ fún yín lélẹ́yìí. Security agents know where bandits hide out. They follow me to negotiate with them. Ṣé gbọ́? They follow me to negotiate with them. Picture tẹ́ ń wò yìí. Picture program kan tó ń ṣe láyé Buhari ni. Olórí àwọn bandits lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ yẹn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jókòó tì. Tọ́dẹ̀ gbébọn dání tíjọba dẹ̀ ń wò wọ́n nígbà yẹn ní 2021. Bóyá early 2022 or late 2021 ni wọ́n ṣe program tó ti ya picture tẹ́ ń wò yẹn. Ọ̀gá àwọn x-men àwọn gbé nípa ọ̀gá wọn ló jókòó tí tẹ́ ń wò yẹn. Bá mi show picture ọ̀gá wọn nìyẹn. Olówó tó bá tó fi gbogbo ẹ̀ bójú. Àwọn ọmọ lẹ́yìn ẹlẹ́rí rẹpẹtẹ lẹ́yìn. Wọ́n tún wá ń yà mí lẹ́nu ni pé wọ́n tún wọ camouflage Nàìjíríà and they were not arrested. Nígbà yẹn o láyé Buhari they all wore Nigeria camouflage, Nigeria army camouflage Nigeria army náà wọ̀ nígbà yẹn pẹ̀lú bàtà Nigeria army pàápàá. But nothing happens to them. Nobody ever arrested them. Nobody ever queried them. Níbo lẹ ti rí àwọn nǹkan tẹ́ wọ̀ yìí. The funniest part ni pé they came to that meeting fully armed. Tìbọn tí gbogbo ẹ̀ ni wọ́n kó wá. Àwọn tó yẹ ká ti declare wanted tí wọ́n wá wọnú ìlú wá ṣe meeting. Kẹ́ lè mọ̀ pé nǹkan ti ṣe Nàìjíríà ti pẹ́. Nàìjíríà ò tí mọ̀ pé nǹkan ṣe òun ni. Níjọ́ tí Nàìjíríà bá realize pé nǹkan ṣe òun, ọjọ́ yẹn la máa bọ́ ní ọwọ́ àwọn Fúlàní. Beside that, every government, I don't know why they are adoring these guys. I don't know why they are seeing them as special being. Mi ò tí rí any action lọ́dọ̀ Tinubu kó fẹ́ arrest àwọn Arábí or ó fẹ́ stop gbogbo wa burú tí wọ́n ṣe. If it is true our current president means business, he should let us know by his action on them.
he should let us know by his action on those guys. Beside that, kò sí ọ̀rọ̀ o, kò sí ọ̀rọ̀ rárá. Gunmi confam, ó confess rather, ó ní àwọn agbófinró, ó ní wọ́n máa ń tẹ̀lé òun, àwọn jọ máa ń lọ ní táwọn bá fẹ́ negotiate, ó ní wọ́n mọ bí táwọn àwọn Fúlàní agbénipa ìwà. It's only that they don't have interest láti arrest wọn. Màá tún kà further. Ahmed Gunmi, a controversial Kaduna-based Islamic cleric, said security agents know the hideout of bandit terrorists terrorizing Nigerians, particularly in the northern part of the country. Ṣẹ́gbọ́. Gunmi revealed this during an interview on Nigeria Info FM on Monday evening, saying that the security agents followed him to negotiate with the bandits. The controversial cleric said the federal government should negotiate with the kidnappers who abducted about 287 school children from Kuriga government secondary school and LEA primary school in the Chukun local government area of Kaduna State, because it is the only reasonable way to ensure the safe return of the pupils. He argued, ṣe gbọ́ statement yìí ṣá, ó sọ fún wa sí pé government negotiating with those guys is the only reasonable way to ensure the safe return of the pupils, otherwise they will be killed. Àbí kan tó mí nǹkan yẹn. So tí government bá ṣe insist pé sẹ́ẹ̀ mi ò negotiate pẹ̀lú wọn, is now telling us that they will be killed, because he's telling us that that is the only, negotiating with them is the only reasonable measure, reasonable ways to ensure their safe return. Otherwise, they shall never be returned safely if government insists on negotiating with them. He argued that negotiation does not necessarily mean money will be paid to the kidnappers. It might be releasing prisoners for captives. Speaking further, ṣẹ́gbọ́, Ọlọ́run àbírú àwọn wa ṣe nǹkan o, àmọ̀ sí á ṣe nǹkan o. It might be releasing prisoners. So he's now expecting Nigerian government to release prisoners that have been captured. Àwọn wo dẹ̀ ni àwọn tó jẹ́ pé wọ́n jíyàn gbé tí gọ́ọ̀mẹ̀ntì jail. It might be releasing prisoners for captives. Speaking further, he said bandits are just marginalized Nigerians. Ó dé lẹ́ẹ̀kejì tí Gunmi máa sọ̀rọ̀ yìí. Speaking further, he said bandits are just marginalized Nigerians who do not have access to education, good roads, water and other social amenities. Ó dé lẹ́ẹ̀kejì tí Gunmi máa sọ̀rọ̀ yẹn. He's telling us now that those guys go into that criminal act because they don't have good education, because they don't have good roads, because they don't have shelter on their head, because they don't have food to eat, because they were neglected by who jare. Ó dé lẹ́ẹ̀kejì tí Gunmi máa mú tó máa justify àwọn tó ń jiyàn gbé, and government ń gbọ́ gbogbo tí idiot yìí ń sọ. They cannot arrest him. I'm surprised. Nígbà tí Miyetti Allah ọ̀gá wọn tíyẹn ṣe ti ẹ̀bẹ̀ tó kọjá àyè, ṣe bí gọ́ọ̀mẹ̀ntì gbé, kí ni gọ́ọ̀mẹ̀ntì wá ń ṣe tán tí gbé Gunmi? Not until when Gunmi is being arrested. Èmi ò rò pé banditry will stop. I don't think so. Mi rò. So Gunmi should be arrested. Now listen. Àwọn tí wọ́n jí àwọn ọmọ gbé yẹn, tí wọ́n já àwọn ọmọ wọn gbé, àwọn 287 pupils tí wọ́n gbé yẹn, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Gunmi lọ gba àwọn òbí àwọn ọmọ yẹn wá kóra wọn papọ̀, wọ́n wá lọ bá Gunmi, kò ní yà yìí lẹ́nu, wọ́n wá lọ bá Gunmi, wọ́n wá bẹ̀ Gunmi bá wa gba àwọn ọmọ yìí. Ẹ mọ̀ tí Gunmi ṣe? Gunmi ní kí wọ́n lọ dá owó wá. Gunmi gba nothing less than 80,000 from their hands. 800,000 lọ́wọ́ òbí kọ̀ọ̀kan. Ó tún wá sọ fún wọn pé this is just for transportation.
rí owó gangan mo sì máa gbà lọ́wọ́ yín yàtọ̀ fún ransom táwọn òbí yẹn máa san fi gba ọmọ wọn sílẹ̀. ordinary pé ó fẹ́ lọ inú igbó lọ bá àwọn ọmọ ìyá ẹ̀ tó kó síbẹ̀ tí wọ́n jọ ń bayé jẹ́ tán jọ ń da Nàìjíríà rú ó fẹ́ lọ bá wọn sọ̀rọ̀ ó gba 800,000 lọ́wọ́ òbí kọ̀ọ̀kan. There is video to read. Òbí tó fún lówó òun náà lẹ́fojú ara yín wò tó sọ tó tàṣírí. Woman yẹn ti rò pé ló ṣe mọ̀ọ́mọ̀ lọ bá ló ṣe mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ yẹn jáde. Ó wá lóhùn tún bá bàbá òun tún bẹ̀ pé opó lòun ṣàánú òun ò lẹ́nìkan ó lé 200,000 òtò àtúnṣì máa fún ẹ sí ṣàánú bá wa gba ọmọ ìjáde opó lòun. The woman said so. Ẹ jẹ́ ká wò. And I just dey go they do meeting, they do committee meeting, then carry us to Gunmi's house and we do meeting. He say we to meet Ahmed, I forgot the name. They invite one thing that he come and we gather money, almost 800,000. We give her. He said that one is a transport motor. And I started crying. He said me, I'm the widow. I don't have husband. I just train this boy to help me tomorrow. Please, he said that one, no consigner. Who will be the person? The person is a Fulani. They invite him to come for one office for Kaduna there. He just try the beggar. He said no. He said until you pay so amount. He said we don't have much. He said almost 500 million. Initially, they asked, they were after the government paying that money, 500 million. So after, anytime they call, like me in particular, they kept calling me, Madam, Kijeki Magana, the government, that I should go and talk to the government so that they will go and pay that money. So all I kept telling them was, I am a widow. I cannot have access to the government. Maybe if my husband were to be alive, maybe you know somebody who will help him to talk to the government. But I am a widow. I cannot have access to the government. So when they kept calling me for almost 2 weeks, I kept telling them the same thing. So at the end, they started calling that, okay, how much have you people gathered? I said, how much? Who are the people you are talking about? They said, the parents. I said, no. We are poor people. Most of us are widows, and even those that have their husbands and those that even have their wives, they cannot. They are petty. They are peasants. So they don't have any money to contribute. So he said, oh, you people, if government does not pay, I said, all we are trying to do is to see if the government can assist us. Okay, are you saying that if the government does not pay, you people will allow you leave your children? Okay, we have already killed one. That was what he told. Ṣé gbọ́ báyìí ọ̀rọ̀ tí mo kà tán sìn ṣé ẹ rí kó ṣe nínú fídíò tí mò ń sọ yìí. Gunmi sọ lẹ́ẹ̀kan wípé the only safest way fún àwọn yẹn to return safely is for the government to dialogue with them. Is for the government to negotiate with them. Mo wá interpreted pé so if government refuse to negotiate with them, they will kill them. Ṣẹ́gbọ́n tọ́mọbìnrin sọ ẹni tó sọ̀rọ̀ last yìí ó sọ pé wọ́n sọ fáwọn pé kí lẹ́yìn parent ń ṣe ti ń dáwó olóhùn sọ fáwọn parent wo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olówó lọ́wọ́ ó náà wá sọ fóun pé àwọn ti pàkánú àwọn ọmọ yẹn o. Oh God, ti Nàìjíríà yìí ni mo rí wọ́n láwọn ti pàkan nínú àwọn ọmọ yẹn confam èwo lámọ̀ tó pa nínú 287 yẹn wọ́n tún sọ fáwọn òbí ọmọ páwọn ti pàkan nínú wọn. So ntọ́ fẹ́ ṣe é sì ni pé ńgbọ̀n bá máa pa nínú 287 yẹn tó bá máa pe 87 orí ẹ̀ government are down our negotiate pẹ̀lú àwọn. They did that. They did the same thing in 2021 nígbà tí wọ́n lọ kó àwọn yunifásitì ní Kaduna tẹ́ ẹ bá rántí. Àwọn ọmọ yunifásitì yẹn àwọn òbí wọn ò tètè rówó san gọ́fìmẹ̀ntì náà dẹ̀ yarí pé òun ò ní negotiate. At the end of the day they started killing those pupils.
àwọn yunifásitì wọ́n bẹ̀rẹ̀ sí ní pa nínú wọn nígbà tó ń pa wọ́n tí gọ́ọ̀mẹ̀ntì rí níjọba Buhari lè negotiate pẹ̀lú wọn ibẹ̀ ni wọ́n ti wá mú ìjọba Buhari náà ti korí ẹ̀bọ àbíyá. Gumi dẹ̀ rìn lọ́fẹ̀ẹ́ ó rìn lórí ilẹ̀ kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí ìlú tá a wà yìí ó jẹ́ ìlú kan tó jẹ́ pé a lè rìn káyan fàǹdà mọ́. Ìlú tá a wà yìí jẹ́ ìlú kan tó jẹ́ pé a fẹ́ràn òótọ́, a ò rẹ́dì láti ṣe ohun tó yẹ ká ṣe. Ìjọba mọ ohun tó yẹ kán ṣe, àwọn mílítírì mọ ohun tó yẹ kán ṣe, ṣùgbọ́n how winning is the government of the day. Gbogbo pàtó tí demand ransom yẹn wọ́n ti jẹ̀bi ikú nínú òfin country wa. Hostages náà pẹ̀lú ẹ ti hold ọmọ Nàìjíríà to hostages, ẹ ti hold ọmọ Nàìjíríà to ransom, and your penalty should be death immediately. But situation tó jẹ́ pé ó yẹ kí ìjọba pàṣẹ shoot aside, ẹ bá ṣáà ti rí anybody wọn ẹ finish wọn, but ìjọba ò ṣe bẹ́ẹ̀. Bókọ̀ràn yẹn Gumi tó ń là léjọba lọ́wọ́ ni. Ẹ máa wo tá a bá ṣọ́ra o, ohun tó ṣẹlẹ̀ nígbà ìjọba tó lọ last yìí ọlọ́mọdé ò ṣẹlẹ̀ síjọba eléyìí náà o, torí pé tíjọba eléyìí bá ìlà gidi títí pé láéláé mi ò ní ṣe kiri kan mi tó bá di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ yẹn bọ́n ṣe náà ti ra àwọn ti pàkánnu wọn yìí. Òbí ni gọ́fìmẹ̀ntì yẹn náà, pàápàá jùlọ Bọ́lá Tinubu fún rẹ̀ tó jẹ́ chairman gọ́fìmẹ̀ntì tó jẹ́ Mr. President. Ṣẹ́bọ̀ póbì ni ẹlẹ́ran ara dẹ̀ ni, kò gbọ́dọ̀ gbọ́ pé wọ́n ti ń pàkan nínú àwọn ọmọ yẹn kárẹ̀ má wárìrì gẹ́gẹ́ bí òbí gẹ́gẹ́ bí abiyamọ. Kò ní mọ̀ gbà tóun máa lọ sọ pé okay, let me do the needful. And what is the needful? By negotiating with the bandits. Unless tó bá jẹ́ pé wọ́n ti design means of arresting all these guys, kí wọ́n arrest gbogbo wọn from A to Z. Beside that, tó bá sì jórí mídíà yìí náà la ṣì ń bá wọn jà, irọ́ la pa ọ́. Kò ná wọn lẹ́ni tí àwọn olójú àánú àwọn Fúlàní yẹn, kò ná wọn ní nǹkan kan láti finish àwọn set yẹn kó tún lọ kó mi lẹ́yìn táwọn ọmọ 287 wọ́n tún ti kó 80 mi 80 another 80. I am stand to be corrected. Wọ́n tún ti kó 80 mi ní the same Kaduna. Mo wá ń béèrè ní gbogbo ìgbà pé ní ìgbà kan Zamfara la ń gbọ́ fèrèfèrè àti Jos, but nísìn Kaduna. Why Kaduna? In my course of research mo discover pé El-Rufai fúnra lára rẹ̀ ò fẹ́ sí nínú APC mọ́ torí pé APC ti suspend ẹ̀. Ìlú El-Rufai dẹ̀ ní Kaduna. Mo wá bẹ̀ sí ní béèrè lọ́wọ́ ara mi pé ṣé wípé tí wọ́n ń gbé àwọn ọmọ ìṣòṣèlú ò ti wọ̀? Ṣé wípé tí wọ́n ń gbé àwọn èèyàn ní Kaduna ṣé òṣèlú ò ti wọ̀? Is it not a plot for El-Rufai láti revenge lára APC pé dandan ìjọba yàn wá bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ẹni torí pé orúkọ Rufai náà wà nínú orúkọ El-Rufai náà wà nínú orúkọ tí wọ́n dá as financier of this bandit. Orúkọ ẹ̀ wà ńbẹ̀. So tell me, are we really free in this country? Àwọn military wa ò lè sọ síta ni. I am too sure ó ti sú àwọn náà. Tí wọ́n bá fẹ́ provide security sílùú, I don't think this is the procedure. Urgently, very urgent, Nigerians need community police. And this community police must be well trained in arms, in firearms. Because àwọn ni wọ́n máa wá liaise
máwọn local security outfit sílẹ̀ Yorùbá ní àti tí community kọ̀ọ̀kan ní east ní south ní north ní àwọn normal liaise pẹ̀lú àwọn security outfit oníkálukú ti ní tẹ́lẹ̀ náà fi máa jọ ṣiṣẹ́ pọ̀ lọ́dọ̀ ya àwọn Fúlàní yẹn bí tán wà. I wonder how a very minute group will be disturbing our peace in this country. Very minute. Mélòó ni gbogbo wọn, mélòó gbogbo Fúlàní tá à ń sọ̀rọ̀ wọn yìí. I am too sure tó bá ní kọ́ ka sẹ́sọ̀ wọn, they are not up to 1 million. Despite the fact ojoojúmọ́ náà wọlé láti bọ́dà wa, they are never up to 1 million residents tí wọ́n dà lóyún, or let me say 1 million Fulanis. Ní gbogbo wọn bọ́n ṣe pọ̀ tó bọ́n ṣe láwọn wà ní gbogbo wa tó tán bá ka sẹ́sọ̀ wọn, they are not up to 1 million. But wọ́n ṣiṣẹ́ téèyàn 500 million ṣe. Mélòó ni population wa Nàìjíríà? Ẹ yẹ wá sọ fún mi níbo ni Fúlàní ò ti touch. East ni o, North ni o, àbí South. Níbo ni wọ́n ti pa wọ́n lẹ́kún, níbo náà ti jíyàn gbé, níbo náà ti rape èèyàn, níbo náà ti dán oríṣiríṣi ọ̀rọ̀ wò. Kò sí o. Kò sí pé àfi kódà ní nọ́ọ̀tì ara wọn ní nọ́ọ̀tì bẹ́ẹ̀ náà wọ́n pa àwọn èèyàn lẹ́kún bẹ́ẹ̀. So tọ́lọ́mbà wá ti fọ̀tẹ̀ ẹni hàn ni kò yẹ kó tún pani mọ́. Irú tí Gunmi fi sọ pé kíjọba wá lọ dialogue kó fòun sí òun rẹ́dì. Ṣé Gunmi gọgọgọgọ kọ́ ló yẹ kó máa fi security ṣọ́? Ṣé kò yẹ kó ti wà behind the bar? The man has done more than enough. Nígbà míì abúṣe gàdà a máa threaten ìjọba tó wà lóde, because all they do is they always pocket any government in power. Ntọ́ máa ń ṣe nìyẹn. They will pocket them through dialogue with the bandits. Àwọn ló máa jẹ́ third party tíjọba máa rán sáwọn bandit, táwọn bandit náà máa rán síjọba torí kan náà ni wọ́n. Àwọn nílẹ̀kùn tó ṣí sínú tó ṣí síta. So èmi ò mọ kí ni iṣẹ́ tí Gunmi tún sì ṣe ní ìlú láàrin ìlú Nàìjíríà. Ó yẹ kó ti wà kán ti confine ẹ̀ tipẹ́tipẹ́. Otherwise àwọn Ògbówó, Nnamdi Kanu kí lẹ̀ṣẹ̀ tó àwọn méjèèjì ṣẹ̀ tó lé tó tún Gunmi ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni tí ò mọ ọmọdé tí ò mọ àgbà, tí ò mọ ọkùnrin tí ò mọ obìnrin, bó bá sá ti kó sọ́wọ́ wọn ti dáràn. Bó bá sá ti rìn tán ti rí ẹmú báyìí ó gbé. Lọ́wọ́lọ́wọ́ yìí ẹni tó bá ti ẹ̀gbẹ́ sí kó gbàgbé lé, because wọ́n á make sure pé 100 million táwọn máa gbà lọ́wọ́ ẹ̀ pé orin tó dẹ̀ nǹkan sí nìyẹn 100 million. Wọn ò fẹ́ mọ̀ jù yẹn lọ mọ́. Nítorí ìdí èyí ẹ̀yin agbófinró wa, Mr. President, ẹ declare Gunmi wanted, ẹ declare as terrorist leader, ẹ declare as bandit leader. Bẹ́ẹ̀ náà ni El-Rufai. Inú mi dùn pé orúkọ ọgbọ̀n tá à ń dá yìí wà nínú orúkọ tí wọ́n kọ as financier of those guys. Orúkọ wọn wà ńbẹ̀. Wọ́n dẹ̀ deny. Ẹgbọ́n tí Gunmi sọ ó ní kíjọba Nàìjíríà panu ẹ̀ mọ́, ẹ jẹ́ kí kóòtù dájọ́, ẹ jẹ́ kí kóòtù sọ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Ẹjọ́ ẹ̀kọ́ ó ní bàbá ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa bá pè. Àwa Yorùbá, àwa ni ká jẹ́ kórí wá pé ń sìn. Àwa ni káwa ṣetán láti secure territory wa débi wípé àwọn ọmọ àtọ̀húnrìnwá, àwọn ọmọ agoligoli, àwọn ọmọ aláìkíyàyé wọn ní tún máa wá. Ẹ̀yin náà ṣẹ́ẹ̀tì ẹ̀ ló tiẹ̀ máa ń fọ́ èmi lórí tí n bá rí àwọn Fúlàní tó bá ń fi confidence, ẹ̀rù ó bá wọn rí, mi ìrí kan bẹ̀rù. Kò dẹ̀ sí nǹkan tó fà, they believe this country belongs to them.
and you can see where the solution of this country comes in. ẹ wo ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa, kò sí bí wọ́n ṣe lè pa wá pọ̀ tó. máà ní Haúsá tó kọ lẹ́tà sí Mr. President, máà yẹn ti sòdodo ọ̀rọ̀. Only for the past 100 years plus tí wọ́n ti so wá pọ̀ tipátipá, ó ní pé àwọn rẹ́rìn síta láyé ń rí ṣùgbọ́n ẹ̀jẹ̀ ló wà nínú àwọn. That man said so. So kò sí bọ́n ṣe lè force ara wa síra wa lọ́rùn tó pé we are one Nigeria, we must stay as one Nigeria. Let me tell you, àwọn kan wà tó jẹ́ pé ní títorí pàjọ papọ̀ yẹn inú wọn bàjẹ́, wọn láìkí bá ṣe papọ̀. Àwọn northerners. Why? Because they see us as region that is subservient to them. They see themselves as being superior to us. Báwo lẹ ṣe máa mọ́gà àtọmọṣẹ́ papọ̀ sínú mọ́tò kan náà, kẹ́ni kọjọ jókòó kọjọ máa jẹ ẹrú àtolówó ẹ̀? Ìgbésí ayé tí Fúlàní ń bá wa gbé nìyẹn. Ìgbésí ayé olówó sí àwa tá jẹ́rú wọn. Bí kì bá ṣe bẹ́ẹ̀, wọ́n ní máa jí wa gbé lọ́fẹ̀ẹ́ kán tún máa bèrè ransom. Rárá o. Mo sọ ní ìjọ́ tí mo fìbínú sọ̀rọ̀ lórí owó 60 million tí a gbà, tí àwọn Fúlàní yẹn gbà, tí wọ́n tún sọ pé àfidọ́dọ̀ kan lọ wá 40 million wá, tí àwọn torí wọ́n ti gbálẹ̀, tí wọ́n bọ́ síta tí wọ́n lẹ́kún àwọn kò ní dákẹ́ báwọn máa sunkún kú ni lórí pé mo sọ bẹ́ẹ̀. Ngbọ̀dẹ̀ ródòdó sí ara wọn wálẹ̀, tí wọ́n rí pé bàbá Gbàgede kò mọ nǹkan, kò kì í ṣe kó fẹ́ jí owó. Táwa náà jẹ́ kán gbádùn táwọn fún wọn jẹ from right, center and left, ara wọn wálẹ̀. Tí kì bá mo sọ nígbà yẹn wípé ìgbésí ayé ọ̀gá sọmọṣẹ́, ìgbésí ayé ẹrú sólówó ẹ̀ oní Fúlàní bá wa lò. Wọ́n ti rí pé ta ló fẹ́ má wọn, ìgbésí ayé ta ló fẹ́ mú mi ni wọ́n lò Nàìjíríà. Ìgbésí ayé pé a ti colonize Nàìjíríà àti Nigerians tó wà nínú ẹ̀, ó ní ìgbésí ayé tí wọ́n ń gbé. That is why tó fi ń pàṣẹ. Now I will tell you a circumstance. Tá a bá sọ pé àwọn ológun wa ò mọ ibi tí wọ́n wà ló fà á tán fi tí arrest wọn. What about àwọn Nigeria Communications Commission? Àwọn yẹn náà mọ ibi tán wà. Tí wọ́n bá fẹ́ mẹ́rin tó górí èèyàn lọ́la, wọ́n lè track ẹ̀. Tí wọ́n bá fẹ́ mẹ́rin tó jíyàn gbé, wọ́n lè track ẹ̀. Tí wọ́n bá mẹ́rin tó ṣèjọba, tí wọ́n bá fẹ́ mú ẹni tó ṣèjọba, àwọn agbófinró lè track ẹ̀. Why are they unable to track these so-called herdsmen? Despite the fact pé wọ́n lo phone, despite the fact pé wọ́n fi phone negotiate. Gbogbo òbí tó bá lóun lọ sanwó gba ọmọ òun sílẹ̀, orí kílẹ̀ ti negotiate, orí fóònù ni. Wọ́n tẹ̀ tún máa pè yín fàràfàrà ní ọkàn wọn balẹ̀. What about if Nigeria Communication, NUC àbí kí náà pè wọ́n? What about if they track them down láti ibi tán ti ń pè yẹn? Àwọn kan sọ ń gbà kan pé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ká máa fi WhatsApp chat torí pé wọ́n monitor calls wa. Àwọn wo ni wọ́n yẹn? And why are they not monitoring these Fulani calls? They call every now and then tó fi negotiate pẹ̀lú òbí ọmọ tó bá gbé àbáwọn ẹbí ẹ̀. Ìgbà tó ń negotiate yẹn, kí ló dé tí free láti report wọn fún Nigeria Telecommunications Commission bí Nigeria Communication Commission dẹ̀ náà jẹ́? Kí ló dé tí a report wọn fún wọn, tá a lè report wọn fún wọn, kán dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ pé conversation yìí yẹn máa bá lọ bẹ́ẹ̀, kán dẹ̀ mọ̀ pé ibi báyìí ni bandit ti ń sọ̀rọ̀, ibi báyìí làwa wà. Wọ́n sàn ṣe bẹ́ẹ̀ fáwọn èèyàn. So that is where the laxity is. That is where we can see that there is no seriousness in saying we are willing to arrest these guys. I don't see any seriousness in it. Àwọn yẹn náà dẹ̀ ti read, wọ́n ti read ìjọba Nàìjíríà, wọ́n ti read àwọn agbófinró Nàìjíríà,
wọ́n ti rí di tinú tẹ̀dọ̀ Nàìjíríà wọ́n wá wò pé to some extent àwọn free láti operate n tó ń ṣe gangan nìyẹn tó fún wọn ní confidence tó fi fọkàn balẹ̀ tó fi ṣe tó ń ṣe yìí. They knew it that they are very free to do whatever they like. That is why they are doing this. That is why turu Gunmi yẹn lè fi sọ̀rọ̀. That is why tẹ̀fìrì mi yẹn ti àlàfin dúnkòkò. That is why tó fi jẹ́ pé any one of us a ò free láti rìn ní Nàìjíríà. Tó bá bí mi kú sí kí n gbé mọ́tò kí ní jàgì ní yòdò mo drive lọ sí Àbújá láti Abẹ́òkúta láti Èkó ká sọ pé à ń drive lọ Àbújá. Nínú èèyàn mẹ́wàá tó bá drive lọ Àbújá lójúmọ́ bóyá méjì máa dá Àbújá láyọ̀. Àwọn atiláwí àti kidnap wọn. Ẹ mọye kidnapping tó ti lọ láàrin Èkó sí Àbújá. Ẹ mọye gbígbé ìjínigbé tó ti lọ ńbẹ̀. Ẹ mọye ẹni tó gbé ẹlòmíì trailer ló wà lóko sáàrin wọn. Wọ́n dẹ̀ wọ́n bọ́ ṣe operate tí wọ́n fi ń gbé àwọn ọmọ Nàìjíríà. Ṣé ká máa wá bá lọ bẹ́ẹ̀? Mo sọ ọjọ́ kìíní àná pé àwọn èèyàn wà diaspora. Ó máa ń wù wọ́n everyday kó sí anybody tó bá travel out ẹ máa sọ ilé lẹ̀mí ẹ̀ máa wà ó máa fẹ́ wálé. Ni mo ṣe máa ń kí àwọn ará diaspora ẹ̀ ẹlòmíì ti lọ́dún 5-6 kò fojú kan Nàìjíríà ṣé mo lè ṣe ṣá? Ẹ̀rù bà wọ́n ni wàhálà ẹ̀rù bà wọ́n torí pé as soon as tó bá ti wọlé ní ìròyìn tí máa kàn wọ́n lára torí pé ó lọ́wọ́ ọmọ Yorùbá náà nú. Ó lọ́wọ́ ọmọ Yorùbá náà ní agent. Wọ́n ní agent tó jẹ́ pé integrity wọn làwọn ènìyàn máa protect. They will never be ready láti divulge or láti disclose identity wọn. But they will be ready to fetch prey for them. Ó ti wọlé o. Ó ṣe wọlé láti Amẹ́ríkà ni o. Ìlú bàbá ẹ̀ ló ń gbé fọ́tò ẹ̀rì àdírẹ́sì ẹ̀rì. A rí Yorùbá tó ń ṣe bẹ́ẹ̀. A dẹ̀ rí Yorùbá tó fi ń win church Yorùbá ẹgbẹ́ ẹ̀ wá jí gbé owó wà lọ́wọ́ ẹ̀ gan. Nọ́tọ̀tì tí ó ní mo ṣe máa ń pe gbogbo àwa Yorùbá pé let us get our acts together. Tí ògiri wa ò bá ti lanu no problem. Tádẹ̀ ẹ̀yẹn máa wo láyé ìgbà kan tá a máa ṣe bójúbójú o olóró ń bọ̀ gbogbo wa máa di ara wa mú a máa dira wa mú báyìí a máa wá round débi pé ẹni tó wà láàrin yẹn kò ní rí bí jáde. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́ wọ àárín wa ọwọ́ yẹn àfi kó jà tí ó bá rọ́wọ́ yẹn já kò ní ráyè wọlé. À ń pera wa sákìyèsí ni ó ní bójúbójú tá à ń ṣe yẹn. Ta ló wà nú ọgbà náà? Ta ló wà nú ọgbà náà ni? Ta ló wà nú ọgbà náà yẹn? À ń kọ́ra wa ní tó ń pè ní ìṣọ̀kan ni. Nítorí wípé ìdíra wa mú papọ̀ ṣeṣeṣe yẹn ẹ rí pé external force ò lè gbabẹ̀ kọjá. Táwa Yorùbá ò bá ti dira wa mú bẹ́ẹ̀ ní tọkàntọkàn ní tẹ̀mítẹ̀mí káwọn kan yé hùwà wípé kó bàjẹ́ káwọn kan má máa hùwà pé kó dáa. Kí gbogbo wa jọ dúró lórí pé àníṣe àfi kó dáa. Nítorí pé àwọn tí wọ́n sọ pé kó bàjẹ́ yẹn ohun tí wọ́n máa rí gbà díẹ̀ ló kún àwọn ìlú wọn ò kàn wọ́n ohun tó ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá ò kàn wọ́n Yorùbá ìbá àkékú ìyẹn ò kàn wọ́n ṣáwọn sá ti ń rówó. Ó ní mo ṣe ń pariwo pé Yorùbá àìmáfohùn ṣọ̀kan wa ìyà ló fi ń jẹ wá o. Àìrìnpọ̀ méjò níjọ méjò níyà. Àfikún ní kálukú wa kájọ ṣe pọ̀ kájọ rìn pọ̀ kájọ bára wa sòdodo kájọ hùwà wípé ẹyọ kan ni wá. Yorùbá Jẹ̀bú Yorùbá Ẹ̀gbá Yorùbá Ìléṣà Yorùbá Oǹdó
Yorùbá ṣe bí Yorùbá ṣá wà ń bẹ̀ àti dọmọ ìyá ká wá nífẹ̀ẹ́ ara wa ká wá dira wa mú àwọn tá a wá fi ṣo lórí káwọn yẹn náà gbà wá láyè láti express feelings wa káwa náà ká lè rìn ká lè yan àwọn ológun wa ń kọ́ ṣé bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá ṣe wà ní òní jagunjagun a ní kò sí willingness yẹn bẹ̀ ni ẹ̀hùn yẹn ti kú òǹbẹ̀ dandan ni kémi náà ní gbogbo ọmọ Yorùbá tó bá jọ májàsọ́lá tó jẹ́ pé gbà tóun lówó tán lòun ṣe dìde wípé òun fẹ́ gbèjà lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ẹni máa ń gbèjà lù tí wọ́n bá ti lówó wọ́n máa ń stop ni torí wọ́n fẹ́ enjoy owó wọn bọ̀tẹ́ eléyìí ti ní fún òtí ilé ìkànnà ìgbà ló ṣẹ̀ṣẹ̀ wá dìde pé òun fẹ́ gbèjà lù mí ló ṣe jẹ́ pé uncommon character ló wà fún man yẹn and that is why we always adore him that is why we always cherish him that is why we always give him kudos and respect because òun nìkan ló ní dream tí mo ní òun nìkan ni mo rí tó rorí bí mo ṣe ń rò òun nìkan ni mo rí pé ó nífẹ̀ẹ́ bí mo ṣe nífẹ̀ẹ́ lẹ Yorùbá ó tèmi kẹ ìfẹ́ tèmi ò tún wá tó 1% lẹ́mìí ẹ̀ àbí kí ni ká ti gbọ́ ẹni tí wọ́n mú yẹ ẹni tí wọ́n lé kúrò nílùú tó jẹ́ pé orí ló kó yọ tí ìyá ẹ̀ tó ti wá kú kó tó dé wọ́n pa méjì nínú àwọn fámìlì ẹ̀ pẹ̀lú ẹ̀ náà ó tún wá wọ̀lú bó jẹ́ mi ní bẹ́ẹ̀ mi bá wọ̀lú tí mo wọ̀ yẹn màmá ṣe gengetically àwọn wantically ní ìbá wọlé tó ẹ̀ bá ń gbọ́wọ́ rantically and gengetically ó ní máa ra fi wọlé máa ṣe tí máa ṣe tán máa yára jáde jẹ́ níbẹ̀ mi ṣe yọ̀lẹ́ tó àmọ́ májàsọ́lá ò ṣe bẹ́ẹ̀ bàbá ó wọlé níwọlé akin ó sì jáde níjáde akin ó lò gbèsè ayé tó fẹ́ lò ńgbà tó wọlé ó sì jáde at its own time ẹ̀ tó ń pè lákin nìyẹn ọmọ akin kì í ṣojo ìwọlé ẹ̀yẹn ṣe báwa náà rí pé wọlé akin ni kò dẹ̀ sẹ́ni tí irú wọlé yẹn tí ò ní balẹ̀ rú pé kí ni ká ti gbọ́ láì ṣe president the funniest part ni pé púpọ̀ nínú èrò tààrí yẹn ẹ bá ní fídíò yẹn máa bá mi ṣú ẹ̀ púpọ̀ nínú èrò tààrí yẹn púpọ̀ nínú wọn ló jẹ́jọ́ yẹn gangan náà ṣẹ̀ṣẹ̀ rí fọ̀dí ló jẹ́ pé wọn ò wà wí àkóńbọ̀ tẹ́lẹ̀ ká bá sọ pé wọ́n ti lọ kérò dúró dè rárá o bólóṣèlú bá ń bọ̀ níbì kan wọ́n máa ń mobilize èrò lọ́bẹ̀ ni bọ̀tì dídé wíwọlé tọmọkùnrin ìjọ náà kò sẹ́nikẹ́ni tó mobilize ẹnìkan rúmọ̀ tí wọ́n ń gbé fúnra wọn pé Ìgbòho ti wọ̀lú Ìgbòho gbíṣe lóníkálùkù fi tó ń ṣe lẹ́pẹ́ Ìgbòho kẹ̀ àfi kí n débẹ̀ lèrò tẹ́rí yẹn fi pọ̀ kì í ṣe pé bóyá wọ́n ti plan ẹ̀ tẹ́lẹ̀ wọ́n plan ẹ̀ tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ó ń bọ̀ bẹ́ẹ̀ torí pé ẹni bá ṣe ń di pẹpẹ dandan ni kó jẹ nídìí pẹpẹ Ìgbòho ti ṣe nídìí pẹpẹ ó sì ti dandan kó jẹ nídìí pẹpẹ Ìgbòho nìkan kọ́ ló wà nílùú gbogbo ẹ̀yin alágbára tó kù náà ẹ̀yin náà ẹ̀ ṣetán láti ranlẹ̀ Yorùbá lọ́wọ́ ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí alájà wa tí wọ́n wà ní Amẹ́ríkà alájà Ọlábísí Mutiat Ajírọ̀tútù ní Adẹ́nẹ́kàn ẹni ní ọjọ́ ìbí tiwọn náà o àtèmi àti wọn àjọ ń ṣọjọ́ ìbí papọ̀ ni igba ọdún ìṣẹ́jú kan ní lágbára Ọlọ́run ẹ̀yin náà ẹ̀ ní kú báyìí o alájà mi Mutiat Ajírọ̀tútù Ọlábísí ọmọ Adẹ́nẹ́kàn mo kí yín wípé àṣeyí ṣàmọ́dún lágbára Olódùà ọba òkè ní ọ̀la lágbára Ọlọ́run alájà náà ti fi owó tàbùà sílẹ̀ wọ́n ní kára ráìsì kára ìwà káha fún àwọn èèyàn ní orúkọ láti fi dunnú sí ọjọ́ ìbí àwọn èmi bàbá gbàgede ìmọ̀ náà oúnjẹ lèmi fẹ́ ṣe fún àwọn èèyàn gbogbo àwọn tí wọ́n wà ládùúgbò mi tí wọ́n jẹ́ pé wọ́n ń gbààwẹ̀ torí lásìkò táwa àsìkò àwẹ̀ ni inshallah èmi náà oṣù oúnjẹ tí gbogbo wọn ó jẹ oúnjẹ tí alájà Ọlábísí a ti rà sílẹ̀ àti ẹ̀ ti dispense ẹ̀
kákan máa gbé fáwọn èèyàn lókù. Mo wá síbi iṣẹ́ lénìí á pín lọ́la lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ìyẹn nìyẹn. Tẹ́ ẹ bá gbàgbé ẹ jẹ́ máa fi ròyìn eléyìí ṣe lọ. Tí ẹ bá gbàgbé ní inú ọ̀sẹ̀ yìí náà ni amúwáṣẹ́tì gbọ́ wa wípé àwọn ajínigbé àwọn Fúlàní wọ́n ti ya wọ ìlú Ìdọ̀wá níjẹ̀bú. Ìròyìn tá a kà yìí, ìròyìn tá a fi léde yìí, ó ká àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ó ká wọn lára débi wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní wọ́n mà ti fọ́n síta, làwọn náà ti fọ́n sínú igbó. Mo wá ní ayọ̀ láti sọ fún wa pé àwọn tí wọ́n jí gbé nídọ̀wá ní poultry tẹ́ bá gbàgbé, mo ní wọ́n pa ẹnìkan bẹ̀, wọ́n sì jí àwọn kan gbé, bákan náà àwọn kan wà nílé ìwòsàn. Àwọn tí wọ́n wá jí gbé yẹn, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti gbà wọ́n lẹ̀ o. Kódà yìnbọn sí mi kí yìnbọn sí ẹ tá à ń pè ní shoot aside, òun náà ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti àwọn ajínigbé yìí yìnbọn sí mi kí yìnbọn sí ẹ ni wọ́n jọ fi ṣe. Ká lè mọ̀ pé àníṣẹ́ ó di dandan ká dáàbò bo tẹ́rítírì wa, orí ìpínlẹ̀ wa àti agbègbè wa nílẹ̀ Yorùbá. Operative of the Ogun Police Command on Thursday reportedly engaged alánà ìtì ẹ̀ ló ṣẹlẹ̀ pàápàá, reportedly engaged suspected kidnappers in a gun duel and killed 5 of them. Nínú àwọn 8 ọlọ́pàá pa 5 tó dáa láàrin wọn. The kidnappers numbering 8 were said to have been responsible for the kidnapping of Tunde Oshifowokan, the farm manager of Flourishing Poultry Farm, Idowa, in Odogbolu local government area of Ogun State. Àwọn tí wọ́n sọ pé rọ́là ń pa gbogbo ń tà ń ṣe ń bí rọ́là ń pa ṣẹ́ ń gbọ́ báyìí. Òkodoro ẹ̀ ló jáde yìí o. The masked gunmen reportedly stormed the poultry farm on Monday, shooting sporadically, after which they abducted Oshifowokan, said to be the younger brother of the owner of the farm. The hoodlums were said to have demanded for the whereabouts of the owner of the farm, after which his younger brother stood up to say that the farm owner was not around. On getting to know that the young man is the brother to the target, of their target, the kidnappers were said to have whisked him away amidst heavy shooting. The Commissioner of Police, Abiodun Alamutu, said the police had been on the trail of the armed gunmen since the incident was reported. Alamutu said the command's operatives stormed the kidnappers' hideout on Thursday and engaged them in a gun battle. He said, at about 4 a.m. on Thursday morning, our anti-kidnapping unit stormed the kidnappers' hideout at Odogbolu Forest along Shagamu-Bini Expressway. The kidnappers engaged the squad in a fierce gun battle, during when 5 of them out of the 8 were neutralized while the rest escaped with bullet wounds. Exhibits recovered from the dead among the kidnappers are cash sum of 1,185,070 naira, suspected to be part of the ransom the kidnappers had collected. Other exhibits are 1 sword, cell phones, substance suspected to be hard drugs, shams, empty shells of AK-47 rifles, and sticks. Alamutu also said that the victim, Tunde Oshifowokan, was rescued on earth. He said corpses of the kidnappers were deposited at the morgue of a general hospital for autopsy. The CP said that the command has intensified effort to arrest all the fleeing suspects. Ẹ bá mi pàtẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá Ogun State. Ojú tí yín o Kaduna. Ǹdẹ́ ṣe tìǹà ṣe l'Ogun State successfully. Tuesday yìí la ṣe ka news yẹn, Monday ló ṣẹlẹ̀. Àmọ́ ìdùnnú ló jẹ́ fún mi pé ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn sọ pé láéláyé ibi yàtọ̀ sí Kaduna o. Kí kidnapper má rò pé jàgì ní yòdò mo rí bí jókòó sí. Wọ́n ní àwọn anti-kidnapping unit àwọn wọ́n kọjá sí inú igbó. Ìtàn sọ rèé bí Nigeria government àti àwọn agbófinró bá ṣetán láti bá wa mú Fúlàní ṣíkú nítorí pé àwọn agbófinró wa kà wọ́n ṣòó ní Nàìjíríà. Wàláhì mi parọ́, àwọn agbófinró wa
mi ò hype wọn o mo mọ̀ ní wípé tó bá lọ fún peacekeeping tí nàìjíríà ò bá tí ì dé ọkàn wọn kì í balẹ̀ bí trúùpù nàìjíríà ò bá tí ì dé army ni o ọlọ́pàá ni o àwọn air force navy ọkàn wọn kì í balẹ̀ torí pé wọ́n mọ̀ pé the best troop in Africa nàìjíríà ló ní ṣáwa wá ní fúlàní wá ṣe bó ṣe ń ṣe fún yìí bàbá wa alámòtú orúkọ ló ń ròyìn ìdílé yẹn ìdílé àwọn jagunjagun la mọ̀ wọ́n sí thank you very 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 much sir in fact new very good news ta fẹ́ máa gbọ́ rè ẹ wòran márùn ti kúrò nínú ọ̀tàlẹ̀ yorùbá ó yẹ kí wọ́n gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́ kí wọ́n lọ rì wọ́n mọ́ orígun ilẹ̀ yorùbá tó bẹ̀rẹ̀ rìn ni gbogbo àwọn márààrún yẹn kí wọ́n pín wọn báyìí tìfún tẹ̀dọ̀tẹ̀dọ̀ kí wọ́n wá lọ rì wọ́n mọ́ orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ yorùbá láyé wọn lọ bá tún fún wọn second chance ọlọ́run tẹ̀lé fún second chance náà tó bá yẹ lọ yẹ straight màláìka tó máa bínú jù wọ́n sínú iná kódà ẹ wò ẹ káàbọ̀ tó bá sọ báyìí ìbínú ló máa fi sọ wọ́n dànù sínú iná Lucifer ti retí wọn lágbára ọlọ́run wọn ní kú rewé ẹni wọn ní sún re ọlá gbogbo orí tí wọ́n ti ṣe léṣe tí wọ́n ti pa mbẹ́ gbọ́ 1.8 million lọ́fẹ̀ẹ́ láì ṣiṣẹ́ gbogbo yín pátá lẹ́gbẹ́ yín àwọn mẹ́ta tó sá lọ ẹ̀ náà they must die lágbára ọlọ́run ẹ̀kọ́ tá à ń sọ nǹkan tèmi ń sọ látijọ́ ìlàṣẹ ẹ rí i pé ní gbogbo eré àyẹn àwọn fúlàní tó bá kú máa sá lọ ni wọn ò jẹ́ wá torí wọ́n ti rí i pé ibẹ̀ náà ibẹ̀ sìn agaga tó ń ṣẹlẹ̀ bá ṣe kà lógun state yìí wọ́n mọ̀ pé Ogun State is a no-go area it's a no-go area bàbá wa lámùtúmọ̀ tó tún sọ lágbára ọlọ́run iṣẹ́ yín ò ní díṣẹ́ o inshallah nínú iṣẹ́ ọlọ́pàá yìí bẹ́ẹ̀ bá sì ní more time ẹ máa di inspector general of police láìpẹ́ inshallah lẹ́yìn tí inspector general of police bá rìtáyà ẹ̀yin ló kù tán máa gbé síbẹ̀ ọdún mẹ́jọ ni bàbá sì fẹ́ lò ọdún mẹ́jọ yẹn tó pé àmọ́ bóyá inspector general tó wà ń bẹ̀ àmọ́ bóyá ọdún wọn máa pé bọ́dún wọn bá lè pè pẹ́rẹ́ alámùtú ló kàn o òun ni wọ́n máa fi jẹ inspector general of police torí ń tẹ́ ìṣe lógùn state àwa ń rí bẹ́ẹ̀ ni à ń rí ẹ ṣé o thank you very much ìtẹ́ ẹ ṣe ìgbogbo ayé la máa ròyìn fún intan ní káwọn tó kù ṣe rèé ẹ má jẹ́ kẹ́ má gbọ́ sẹ́yìn abẹ́rẹ́ ẹ wá àwọn ará bí ìkọ̀kẹ́ mú wọn síta ṣe ẹgbọ́n tán ní Gúnmi nìkan lọ máa mú wá àtàwọn ọmọ lẹ́yìn ẹ̀ 1 billion ọ̀nà béèrè lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì wọ́n wá ń bá wọn negotiate Gúnmi ní 800 tán dá fóun yẹn olówó mọ́tò lásán ni 500 million nìkan lọ wá ń sìn kí wọ́n lọ fún àwọn bandit kí wọ́n lè release àwọn ọmọ wọn tán gbé ẹgbọ́n kan náà ti paná àwọn ọmọ yẹn báyìí kọ́ lọ ń ṣàánú wa ni òun là ń sọ tíjọba bá rẹ́dì wàhálà ìṣekú náà máa mú gbogbo àwọn wèrè tá à ń rí ọ̀lẹ ni wọ́n lágbára tó bẹ́ẹ̀ mélòó ni wọ́n compare to our militaries gbogbo àwọn military Nàìjíríà ṣé tó bá tú oníkálukú lẹ̀ bí ìgbà pé wọ́n tú bulldog lẹ̀ ni ìgbòkúgbò náà máa gbó wọn ọ̀nà Ògùn state lẹ́rí tí wọ́n pa túyàn márùn-ún wọn ni wọ́n pa tó dáa mí ìmọ̀ bínú mi ṣe ń dùn tó pẹ̀lú ìròyìn yìí ẹ ṣeun gan ẹ ṣe ẹni tó sẹ̀ndì ẹ̀ sí mi láìpẹ́ ìmọ̀dúpẹ́ ẹ ṣe ó ṣẹ̀ wọlé báyìí lórí ìjókòó tí mo wà ló ti wọlé mo sáré lò síta ẹ ṣé o adúpẹ́ lọ́wọ́ yín ó ní ọṣẹ ọlọ́kàṣe gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò tèmi gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ bá wa pè ìjọba kí wọ́n gbé Gúnmi ẹ dẹ̀ bá sọ fún ìjọba kí wọ́n pronounce Miyetti Allah kan proscribe wọn as terrorist group they are the daredevil group they are the most dangerous group in Nigeria enough of all this nonsense tọ́n bá proscribe Miyetti Allah lẹ́nìí ẹ̀rí pẹ́rù àbá àwọn Fúlàní yẹn tó gbogbo ẹ̀yin tẹ́ kí mi lẹ́ẹ̀kan sí kú happy birthday èmi náà sọ pé ẹ ṣeun o ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láṣẹ láyé o ẹ ṣé o birthday boy yìí kí gbogbo wa pé láyọ̀ o. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para BGI TV mo fẹ́ máa wò
ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀gbọ́n ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mórí nǹkan fèrè bàbá rìnrìn káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.